Wàlíù ó mọ̀mọ́ kú ọdún. Àkànní Akéwì ló wá létí gbọ̀yìn. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Wàlíù tí sọjọ́ bí lónìí. Ọmọ wọn nílùú Adákan tí ń sọjọ́ bí lónìí. Dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Àìsàn oníkan ọlọ́run ọba mi ò kú ní yí ọ lórí. Wàá dàgbà wà dógbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́ ọlọ́run ọba. Orí gangan ládé jẹ bí òhò. Rọ̀fíà ló gbé mi wá bí òhò. Àníkẹ́ ló gbé mi wá. Ó ní Àkànní Akéwì dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kí small daddy mi dáadáa. Olóore èmi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Wàlíù ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Àbẹ̀wà tútù bí àdàbà ṣá ni mo pé ó bá ń kí o. Àdùnmáàdán arẹwà lọ́kùnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèjì olóríire ní í ṣe. Àníkẹ́ ọmọ rẹ ló pé wá bóun kí ọ lónígbèjègbèjọ wípé ó kú ọdún. May the rest of your life be the best of it yo. Iṣẹ́ rẹ̀ wá nídìíṣẹ́ mọ́ lọ́wọ́. Wàá mọ̀ rí ṣe ni àìsàn oníkàn. Ìwọ wá ní fàìsàn ló gbà nílé ayé tó wá. Mo pé ó kú ọdún tuntun, ó kú ìgbà tuntun, ó kú àrà ọ̀tun. Ọdún tuntun tó wọlé tán lónìí. Àsùn ẹ̀ sówó, àsùn ẹ̀ sọmọ, àsùn ẹ̀ ṣàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń gbé. Wàlíù ṣàlórékè lẹ́wà ọkùnrin. Àfijọ́ àdàbà tí ń jẹun láàrin àṣà. Mẹ́bí wọn ládùn bá má tó ṣì. Onínúure, oníwà ire, ọlọ́kàn ire. Mẹ́bí wọn láláyé ire. Àníkẹ́ ní kò pẹ́ láyé kan ìkéṣe. Kó má ṣe mọ̀ bànújẹ́ nílé ayé tó wá. Láṣẹ Elédùmarè ọba. Iṣẹ́ rẹ̀ wá nídìíṣẹ́ mọ́ lọ́wọ́. Wàá mọ̀ rí ṣe ni. Ó wá ní kú sájò. Wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba. Àníkẹ́ wá ní kí n bá ọ délé o. Ó ní kí n bá ọ dé Adákan nínú gádíní àwọn bàbá rẹ̀ ni. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀. Mẹ́bí wọn lọ́mọ Ẹ̀gbá lè sàbí ọmọ gbòǹgbò àkàlà ní bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọn lọ́mọ eré jogun ọlá o. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n ń poríkèlé àwọn bàbá rẹ̀. Alárédè ògo, àrédè ògo ńlójú ogun bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ìran bàbá yín a máa ròyìn ogun bàrà ń fagbẹ́. Ṣé bí wọ́n lọ máa rà ọ̀run? Mẹ́ni bí wọ́n lọ máa jẹ́ ilé tí kì í jẹ́ ká jẹ òde pánijẹ́. Mẹ́bí wọ́n lọ mọ káàdìjú kálàṣó tí kan ò gbọ́dọ̀ jù kan nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ máa jógbẹ̀rú, máa jógbẹ̀kọ̀ nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Àní nílé tiyín ẹrú ní sí ni, ẹ̀kọ́ kì í sí nìyàn. Ọmọ atẹ́ni wíjọ́ ní bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Mẹ́bí wọ́n lọ máa ṣàlọ́ ṣáájú ìjà. Ṣáni wọ́n ń poríkèlé àwọn bàbá rẹ̀ ni. Wàlíù mo ló kú ọdún, ó sì kú àṣeyẹ. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá ìtara ìfẹ́. Àkànní Akéwì àgbáyé.